happy glory, she be your banny sioni wa. Ibini sioni wa. Aduranga nibi. She be your banny sioni wa. Kilobi. She be your banny sioni wa. Ibini sioni wa. Aduranga nibi. She be your banny sioni wa. Be your banny, see your niwa. Ibini, see your niwa. Abe glory. Aduranga nibi. Ah, she be your banny, see your niwa. Olorun alagbarala, iyanu ti o yipada. Olorun gbogbo akoko. Mo ji ni kutukutu owuro. Lati gbadua fun awon ayanfe. Awon ti reti oro iyanu. Awon ti reti oro agbara. Lẹyin adu ojo meta marathon prayers to lo agafere te na chaya eyin wo le rete ase laye kan gbagbo nikan mo wonu maje fun ipe mo so bi ko olorun wa laye arun ti gbogbo agbaye bi iwo ba gbagbo iyanu ti o legbe iyanu tawon eyan kora won jopo ti won bere ti ma ba oyo eri ti o se daso loruko Jesu iyanu sele laye amen oya gba iyanu re magba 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 oya gba oya gba oya gba amen gba dura Jesu oluwa wa amen oruko mi oyi pada apostle yi ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Seed of Golden Church Land of Reality sebi oba bus stop gbare mu ide obi airport area ni ilu Ibadan waka bus Seed of Christ Golden Church olamo Mustafa joko sibe to nse inu ri ajo atadua 50 distance drum prayer ta pala je fo bus to SMO Mustafa JP baba sebi oba lododun ye ti 2021 gbogbo alase yori eyin ni Jesu je pe o ye je lo gbadua lati ojo Sunday 17th January this Sunday 7th March le Jesu yo ti kanale mi ase ti lori o agbara ase yori power of success ni akori ni ajo awe atadua ti 2021 o rere gbogbo to soro se fun o ave ti pase iwa laye agbara olorun to fun ninu aye apostle SMO Mustafa baba sebi oba yo nda agbara igbere de ise rere ase yori atanu yo fun wa na gbogbo ojo Sunday ago mejo owuro ni ti agbara ti ma bere agbara lati sebi oba gbogbo ojo Wednesday bere la ago meso gbogbo enemy jo Seed of Christ Golden Church International lati ore meji obu junction tabi airport road ese fun olokada pe church sebi oba le nlo laarin awe atadua 50 days ti 2021 yi ni o ore wa wa gbadua iwo na ma sebi oba olorun to po ni pa to si ni agbara mo gbe oju mi soke gbogbo eni gbohun mi esa mi ta ba ri agbara kan to pa orin rin ajo loju orun aboju ala re to lohun ni je ko gbadun loruko Jesu agbara yen ko gbina amen awon maje mu ati ile olorun aye re ko wa si imuse amen Jesu oluwa wa amen ati wa labala alabai eran saka ni won la lai won loju ala won awon ri pe awon lo si odo won le pa eja to po ko wari kan to ma ko eja na si nje ko wa nkan to fi ko lo ko to pada de awon eja yen ti pada sinu odo ikilo nla ni alaye se fun o ipe olorun nbe lori re olorun fe lu o sugbon o mura ko mo ba je akogba tubaka o mo fe se ajin rere sugbon ise alufa ni won fi ran o to ba ni bugbe awon eja ma sonu lowo re ekeji olohun lala pe won atore won awon jo nsere ore na de fasoya mo lara o wa nbere tumo re to ba ri ore be yera fun tori wi pe ni ikeyin o ma fe doju ti o lawujo a o ko ru ore be mo otito ni ala na o si ni agbara ene keta lala woni grammar ni awon awon gbe America won la won ti to omo bi ogun meta odun 60 years but won wa lala loju ala won won ni awon ri pe awon ri
omo owo ni egbe awon awon mo yan mo bo se debe awon mo yan wan ke won wan soko won wan ke loju ala awon awon lo wan fu awon mo yan lomu now bo se fu awon mo yan lomu awon wan wo lati wa bi awon mo se debe but won ori ona ti awon mo igba ke be ti ti won fi taji won wan bere fun ituma alai alai je ohun ti o lagbara to de nilo adura ala wa fun itoni agbara ton yin sona ke le ti gbadura e gbadura bo fun awon omo ti e bi lati inu e wa ma gbadura ma je o ku mi ku omo omo gbogbo en to ba gbogbo ti omo ti mo chinu me bi oluwa gbogbo ti won ko segun won mi o ni ma boji omo e fi ahan yin ko emi na o de gbadura lowo lowo bayi mama te ba gbo ituma lai bi wo ni ni mo so tele ni oruko Jesu te Nazareti gbogbo alagbara to ba fe gbogun ti omo to tinu yen jade loruko Jesu iru agbara be ma gbina amen eyin abiyamo da esame gbogbo en ba bu fe gbogun ti omo re ni oruko Jesu orun ma gbogun ti won amen o ni sokun omo amen je Jesu a se ridi re amen e o je won omo amen be ni ori amen Jesu oluwa wa amen Jerusalem kekere seed of Christ Jerusalem kekere seed of Christ ibele mi olorun bin da mira Jerusalem Salem Salem hey hey agbara ase ti o yi pada mo fe ran ase jade loni iye ni ba gbagbo ase olorun ma sise ninu aye e ani ise to ni agbara bi oluwa ti be ti emi e wa ni waju oluwa ti emi duro gbogbo alagbara ti agbara to te ogo re mole loruko Jesu ina ma jo wa run amen ogun salaye amen Jesu oluwa wa amen iwe fesu lauka ori keta la ma wo awa kane ese ikeji dene ogun ati ese ogun kilowi ki eyi ki o le ni agbara lati mo ki eyi ko le ni agbara lati mo yes pelu gbogbo awon eniyan mi mo ati gbogbo awon eyan mi mo kini ibu ati gigun ati jijin ati giga na je yes ati lati mo ife Kristi aha ti o ta imo yo aha ya le fi gbogbo ekan olorun fun yin aha nje je eni ti o le se lopolopo ju gbogbo yin e gba mi bada eni to le se ni opolopo ju baba to bi olomo lo eni to le se ni opolopo ju mama to bi olomo lo ani ju oko to fe osile to promise e ti o de mo se ani ju iyawo to pe ni ololufe re se en to le se fun oju lo ni mo so npa e omo re ani ayo omo re to feran en to le se ju omo yen lo ni mo so nipa e oh my god en to le se ju ore re to gbekele o ni mo so nipa e mo be lowo e nitori ti e ohun to tin se ni aseti loruko Jesu olorun ba o se loni amen e ka soaju ju gbogbo eyi ti an bere ju gbogbo eyi to bere tabi ti an ro lo abi ti o ro ni o ka aya re gege bi agbara ti sise ninu wa gege bi agbara to sise ninu wa e gbo mi dada gbogbo eyan ni ko sami mo pe baba mi eni ti dawo mo pe baba mi ti doju ti ni mo pe baba mi ti dawo duwa bi iwo ba gbagbo ani to ti bere ti pepe to ti ri dawo bi iwo ba gbagbo ni oruko Jesu lone wari down wayo amen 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 enikan ni agbara to le se oni samu jeris bo wa ni sam 24 nigba to de ese kejo o fogbolo kan jade
e ba mi wo dada fini fini e kilo kosibe e ka bo fe gbo tani oba ogo yi ayayayayayaya tani oba ogo yi oluwa ti o le o le go ti o ti lagbara o de ni agbara oluwa ti o lagbara ni ogun very mighty in battle o ni agbara ni ogun eyin wo le nbe loju ija eyin wo le nbe loju ogun lowo lowo eyin wo le njagun lowo lowo oluwa to le to ni agbara loruko o ma gbedare amen o tin jagun ti pe o pe to tin jagun yi mo ni awon ogun kan be ti o se daja awon ogun kan be to mo ni agbara te yen le daja ni mo se parapo pelu re ninu emi in la se jo gbadu abayire lo mo npanrin mami so gbagbo daddy so gbagbo aunty so gbagbo oku yen so gbagbo mo pa ni ase loruko Jesu ogun yen ma se wole amen ah awon ogun kan be tin be koko ti mo nja eniyan ti mo so eniyan di alai mo se awon ogun kan be te pe yen o gbadua adabe pe yen o madua gba awon ogun kan be to mo so aladua da alai mo se awon ogun kan be to mo so eniyan di ero eyin awon ogun kan be to je yi pe o mo so iyanu jojo pe mi mento gbagbo mo pa ni ase iru awon ogun alebu be ninu aye re o ya pare amen ji atauda o ya pare amen pare amen pare amen pare amen gbogbo ogun ojo to ti pe ogun ti baba re ja ti o le ja kabiyesi kan se jeri nla ninu ogbo mo so won ni ogun yen won logun 100 years won ni won ti bi 100 years won ni be ni won ni won ti bi awon ni 100 years won ni baba nla won to ko joba won ni o ja ogun yen o kusogun na baba won keji to joba won lo jagun yen o kusogun na baba ti won to joba won lo jagun yen won lo kusogun na won la won wa bere si jagun na for the past 33 years won ni be ni won gbo irowuro won pade woli won ni be ni ojo kan ogun yen de se under 7 days ogun yen ti won so yen ogun yen se wole a de gba ile won ati ipin won ade ba pada fun won se woli lo se ni olorun ni mo so npa e eni to le to si ni agbara awon to wa logo ma so ninu isoje agbayanu to sere logo ma so won gbo e na ni gbagba awon to wa on Facebook won gbo dada won ri ise olorun to sere ta lo npo be bayi ani olorun to le to lagbara ani ogun to nja yen o le daja mo pe olorun fun igbeja loruko Jesu o ma gbeja re amen ija yi temi ko o emi mi ma pera ni le ma jano loruko Jesu olorun agbeja re ja amen njo gbagbo dada pe olorun le bo se so gbagbo se okan re bale lori olorun so gbagbo ninu e so trust olorun sha so mo pe o le se so mo pe o le se toro fe koni ayo bayi o fe koni totun olorun de saye e ogun ojo pipe ne o ya wole amen ah obene ka pariwo o ni e gba mi o ni oyun odun meta re oyun odun meta re e gba mi olorun o bi ki lo sele o lo hospital ni o ni won ya scan won ri kankan o ni ki lo olorun feel e olomo wa no e wo ikun ikun gagelete amo ko si kankan be won sa ah ni soji ojo meta marathon ta se pari ni ni anu de one isele la se gbogbo agore ro to wa be won da stage ru won daru nigba ti yanu sele ki lo sele oyun odun meta o de fi bi beta ogbo ni follow lo ke orun haleluya tukanda ba ya e pere de ya olorun kana to fo wa bara kan be na omo te ti kopa mo fodu beta to de ba won mo won ni to de ko fo bere ta lo ngbo mi de wo lo wa ogun wo lo nja o lati jo bu pe to ba gbagbo ogun ye wole amen o ye wole amen ba wole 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 amen ogun a ye mi le ogun a ye mi le olorun to le to le segun fun mi gbogun aye mi mi oya ogun a
wa Jesu wa bu aye re wo le amen Jesu oluwa wa amen engineer je ka gbo e ka wonu adua ki lo ja si ewi ewi mommy God bless you amen e so pe ni eri be ni baba mi ah oruko yin ati agbogbo bi te ti wa ah oruko mi ni Fola Shade Olufemi kini olorun se bi oba se laye yin o se bebe o hmm. O se bebe o se o ti ni riri hmm. Eh nitori pe mi mo se bi oba ri o eh mo baba ri mi riri laye mi abi se olodumare mi riri won de dupe lowo iyawo won iya se bi oba iya se bi oba nitori pe won ma gba adura adura obirin awon gogo lo ma pa wa abiyamo to ma so pe ka gba adura mo de ri pa adura won ninu aye mi emi o mo won ri sugbon December ni iyawo mi kan to introduce won si mi to so pe ki ma gbo won ni iriaro yen ni 5:30 so ibi ti eri mi ti bere gogon ni pe anti mi kan fo e second born ya mi o ti wa salaisi o wa ni omo meji kokunrin ko obirin obirin yen wa lo loko omo yen loyun o loyun o to bimo ko ma bimo o o to bimo ko bimo odukun ni lo aburo e kini se wedding o loyun o bimo aburo okunrin mi tun se wedding tun lo bimo oyun yen sha ti le lodun meji ninu e o le lodun melo wa o ti le lodun meji oyun ninu e be ni so ni oko mi wa so pe omo yi pe ah pe mo de woran bayi mo ni mi woran e sha ri pe mo n gbadura fun o wa ni mi se lo si Ondo State ki lo mu wa ki lo mu si ki lo mu si church baba se bi oba mo ni mi mo be a ma n pe number won o ma busy mi mo ba se le get won ori ori kini ni kon ni mo ti ma n gbo oko mi sha wa ni ki ma carry along mo wa fi ra mi mo wa fi represent ye tori ye ti jade laye mo wa se bi gege bi ya fun so ti baba se baba tin gbadura ire aro yen emi no a ma gba fun ti iya se bi baba tin gba ya gbadura yen emi no n gba fun ni a ni ni osu yi o da re pe on the 3 ninu osu on the 3 ni okay on the 3 o ma bi mo o bi omo o bi mo oyin odun meji baba se bi oba mi o bi omo yen o bi o bi omo yen lai se operation o ma bi o o bi lati lati ilu bafo nbi lo si Ondo State ni ilaje ese olorun oni oni agbara baba bi oba ti lo se bebe okan lara okan lara o de bi oyun odun meji hallelujah hallelujah mommy ore nla re agba yanu loruko Jesu omo na o ma duro ma digba ore nla tolorun ti se fun ko ni bibaje fun gbogbo eni to n gbo mi pelu igbagbo re ore nla ti won na o lero o ya lo tewo gba ami Jesu ki lo ja si ewi ewi Mami loruko Jesu o ma dara fun yin. Ami loruko Jesu. E so pe ni eri. Be di sir. Oruko yin ati agbogbo ibi te ti wa. Oruko mi ni Afu Aperesha lati Ikorodu. Kini Oluwa se fun yin? Oluwa ti se yanu laye mi o. Tori tin ba ti ran so si nu wardrobe tin ba ni ki wa so je ninu mi ma ga. Ti ma sanra. Sugbon ninu jo kan ni mo de ni ra nikan lara won ara adugo wa ni pe o ma n gbo ire owuro n ba ba won gbo na ma gbo mi sile ma gbo ro sile ma bere si mu omi yan tin ba ti gbo wa adura e tan mo ja ti mo pe jo kan inu yen ba ga ni n ba da be n to loyun ba ni wo olohun ba ba se bi oba won ni ka pe omo ma ti pe o da mi lohun ma je kara ni mi to rara ma ni mi n gba e kokokon sugbon mo dupe olohun gba ti mo ti mu mi yen ti mo ti n lo ororo yen atofa to wa mi lapa ti ma bere ti fi ororo yen si bayi gbogbo e lo o inu yen o ga enu mi o ga mo o hallelujah hallelujah aisan to ti lo ko ni pada wa mo ami loruko jesu gbogbo eni to n gbo eri loruko jesu ni saisan ami jesu iwo le ri ko mami sare wa gba igba lare o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to gbagbo pelu mi loruko jesu olorun to lagbara ni mo pe so kale ni wakati ati owo yi loruko jesu oya ko bo aye re pade amen mo aye re loruko jesu oya ko di wuwo nle amen agbara olorun loruko jesu oya ko gbe owo amen omo somo loruko jesu ko gbe owo amen omo soko loruko jesu ko gbe owo amen eba loruko jesu ko gbe owo amen ise re ko dide amen sare pariwo oluwa o oluwa to lagbara gbe ogun aye mi me so dadua oko jesu oko jesu oko jesu Wow! Oh, my Jesus! Oh, my Jesus! Oh, my Jesus! And no!
ti gbogbo en sara dua o pa jesu o pa jesu o pa jesu eh ni go ayaye
ton la ona fun ojo o ma la na fun oruko Jesu wa ri anugba eyin olojo ebi oni ati eyin te se wedding anniversary mo gbadura ni oruko Jesu oro re ma dayo emi o ma mi te mo na sugbon lohun mo o to le pa lowo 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 to n bere lowo eleda loruko Jesu o ma yo da re fun amen ayo ra di keko amen igbeyawo re o ma di igbeyawo alayo patapata amen be ni yori dani abi ko gbe owo le nibi to wa kan gbagbo ni olorun mi ti mo nse ni osan ati ni oru he awe a do ta ojo o mo nlo o mo ti di 36 o oluwa mi mo gbadua fun gbogbo eti to ngbo mi nitori ase re to wa ninu adua yi mo jata mo jepo mo jeyo loruko Jesu iwo iranse gba ijanu re amen apere papa e ma se wonder amen o ma se se ijanu o ma se amen o ma se amen o ma se waleri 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 amen be ni yori amen ore da yo amen Jesu oluwa wa amen wa gbo eyin te wa labe kuta branch meji lo wa nbe to ba ti de bi elewo ran yen so pon lo church se bi oba sambod wa nbe ni elewo ran yen egbe face ye gangan egbe e lo ti ya lo nlo church se bi oba iyen nikan ko ni fajo destiny kids to ba ti de bi fajo yen so pon lo si destiny kids won gbe ode be awon mejeji ororo agbara yen o ti wa lowo won ajo wa nkapu awon ti gba ti won dani eja pade nbe ka jo gbadu e te wa leko te ba ti de abudu egba yen e so pe lo si amadia e te ti mamadia ba ti debe e le lo si bi oba oroye ti wa lo wa lu fa ajo wa nkapu ni oni agbara o wa ni solu sugbon eyin ti solu e ma mura bi ose to nbo alufa yin ti wa lodo mi bye ina njo ina agbara ni e gbo mi gbo eniyan ige ti aye ba fi di o loruko Jesu oya ko ja amen wa ri anuba amen Jesu oluwa wa amen fọwọ́ ẹ sọ̀yà wípé èmi gbọ́gbọ́ lẹ́rìí.